Yo, àfi kọ́ yàn àdúpẹ́ o, kọ́ yàn kọ́ kàn àdúpẹ́ bá ní ṣá lọ́ọ̀lọ́. Mo rọ́ nìkan lónìí, ìyàn àwé kò mú dà kò mú gbé tọ́mì, ìyàn kọ́ lóbẹ̀ sí o, àwé àgùdọ̀ gbé tọ́mì, àmì kẹ́ẹ̀tì kẹ́ẹ̀ṣẹ̀lẹ̀ kọ́ àgbé tó àmì lè tọ́ ẹran kọjá wípé láàrin ìṣẹ́jú kan ìyàn àti gbé tọ́mì bẹ̀rẹ̀ mẹ́ta, ìyàn kò mọ̀ gbé tọ́mì mi kẹ́ẹ̀ṣẹ̀lẹ̀ ìyàn àwé kè six gastrointestinal cancer àbí nǹkan kan náà ó ṣe ètò ẹran rẹ ẹ gbọdọ dàpọ mọ mọ kẹlẹnu kẹlẹnu. There is God o. Wẹ́ẹ́ ó yà mí lẹ́nu ètò ẹran ṣé torí kọ́ mi ni mo gbé tọ́mì wá ṣádàpọ̀ kékeré ti ẹran rẹ sọnù ẹ́ ibẹ̀ lọ́nà kan àti ṣe ẹran dúdú ká wé sí ọlọ́run kẹ́ ààyò dúpẹ́ lọ́lọ́run kan ẹ̀dùn mo kàn yóò ṣe nǹkore mo kàn yóò gbé tọ́mì lásìkò. Tommy kọyàn gbé tọ́mì ṣáálá ó di wàhálà ọba mi lè rò ọba mi lè rò àkọyìn àdúpẹ́ jẹ́ ṣọ́ ni kàn yín ò gbé tọ́mì bá ṣe òun láàyà ìrònúwé sẹ́mọ́dé ní àlẹ́ dọ́là ẹ́ infact àti gbọ̀kúmọ́ ti gbọ́ ọ̀rìn báyìí ẹni mọ̀kàn ìwúkú tó ọlọ́run ṣé o.